dada yakuluna zamanu bin fazanun ara afani mori ara ulala yusunu ala rijali mori awon odo afaye ti won okewu ulala yusunu ala rijali bi won ti gun mo to be nbe bi won ti ko le be nbe laye ni won sare ki laye fun yusunu ala rijali obe mi na wi o ba won to n gbo mi na wi yusunu ala rijali mo gbogbo n tin je royo royo aye ko si lokan enikan mo okan awon odo afa lo wa nisin ara hulala yusunu ala rijali asiranti pe won bo wa kale won te wa kale njo kan won bo wa male an fi iwa wa toni an fi nje ko won bu awon to bi wa mo wa lara yusunu ala rijali awon ti won jiya fun esin ti won bi ko wa ti won bi enikokan wa biti tori aye ta n wa tori mato bogini hulala tori ile bogini hulala tori gbogbo royo royo aye awon afa a si n fi lu igba olohun ya loni hulala yusunu ala rijali wa khalaqu tudallu ala yusunu intin je iwa ko si lara wa afa ma loni wa khalaqu ntoga wa Muhammad sin ni won bere lowo iya nla wa Aisha won ni kini wa nabi Muhammad kini wa nabi wa anabi wa iya wa Aisha nfun awon sabelesi oni khulquhu alquran wa khalaqu dhallu wa la yuzanu awa fa won ti gbe alquran kale won ti nawo mu kan mi ko won pe afa lode kori ero kiri afa ti e ma daru ko ma sosokuso o ti wa kun aye nisi wa khalaqu tudallu wa la yuzanu o rati wi pe awon ti won bi o won se dada ni won fi gbeyin won tudallu wa la yuzanu bi wa ba ti so iwanu to so iwanu to so ijo ma lu abinu oba ti to en to bi ogan oba taye oba talki ama re je o wa baye ti e na je o tun wa baye omo re je wa khalaqu tudallu wa la yuzanu be ba wa wi won wa so pe yakuluna zamanu bi fasadun oni igba tan lo yi igba igba yi lo ti baje yakuluna zamanu bi fasadun e da ko se igba baje ni yakuluna zamanu bi fasadun baba mi erekun igba igba ta wa me se igba lo baje ni on fasadu igba o baje monday ti monday nje na ni monday nje wa on fasadu tuesday ti tuesday nje na ni tuesday nje wa on fasadu saturday o yato jima o yato alamisi o yato wa on fasadu wa ma fasada zamanu awa ta wa ninu aye la baje ni eyin ro pe aye abi igba lo baje nbo lati ko ona ta ma gba ni gbogbo igba ona ta ma gba ni gbogbo igba mo fe le ni gbogbo olopa tin be lati lorin tin fi de ko lo da mi ma wa un fasadu wa ma fasada zamanu ni bi aye wiwa ni bi kanju aye fasadu mo koja ogere die nbo wale awon olopa namba dami duo fasadu lawon olopa to se pe tin ba ti koja bayi salamu alaikum afa esadua fun wa wa ma fasada zamanu wa ba dami duo wa ma fasada zamanu on the park mo ba park ma fasada zamanu bo koko ro pe abi won ori mi ni fasadu wọ́n ní àfa àríyìn afẹ́ chẹ́kì gbogbo onu mọ́tò yìí ni. Má fasada zamanu. Mo ní ẹ chẹ́kì gbogbo onu mọ́tò. Àrọ́. Ababọ́lẹ̀ wọ́n wo gbogbo onu mọ́tò wọ́n wo ẹ̀yìn búùtù wọ́n ò rí nkankan. Àrọ́. Wọ́n bá ní àfẹ́ ẹ má bínú alájí ẹ má bínú torí ọlọ́run àmọ̀ pa àmọ̀ yín àmọ̀ ń taari lánàá ló jà da yín dúró. Àrọ́ ìlànà zamanu ala rijali. Mo ní kí lè rí lánàá.
Aro. Wọ́n ni àwọn afá kan náà ni wọ́n múra bí ti yín báyìí. Aro. Wọ́n múra ìmúra tí wọ́n gá tún fẹ̀ jù ti yìí lọ. Húlẹ̀lẹ̀ ìsọ́nù alárìjálì. Wọ́n sì gbé mọ́tò àgánná tó da àwọn bá dá wọn dúró. Ìsọ́nù alárìjálì. Àwọn ni àwọn fẹ́ chẹ́kì wọn, wọ́n ní káwọn chẹ́kì ẹni tí. Ìsọ́nù alárìjálì. Àwọn bá wo gbogbo onú mọ́tò nígbà táwọn ó sí búùtù. Àwọn arí ike kan mẹ́ ike ọlọ́mọrí ni. Wà kọ́lá kún. Àwọn ń béèrè lọ́wọ́ wọn pé kí ni ń bẹ nínú ike ọlọ́mọrí. Tùdánùwàlá Yosanu. Bóyá wọ́n rò pé wọn ò ní lè ṣí ni. Wọ́n ló ń jẹ táwọn jẹkù ní Èkó ni làwọn ike bẹ̀ ní mẹ́mẹ́. Wà kọ́lá kún. Nígbà tí wọ́n ṣí ike yẹn. Gbondorúkú ọwọ́ báyìí ní mẹ́mẹ́. Tùdánùwàlá Yosanu. Tí wọ́n ti da ọtí iṣẹ́ sí, wọ́n ti dà á sínú ẹ̀. Yakuluna. Zamanu bi n fasadun. Lérí kíni lérí ayé wíwá. Yakuluna zamanu bi n fasadun. Bẹ́ẹ̀ bá wá rírú àwọn àfa àtàwí. Ẹ rí wípé wọn ò kéwú. Wọn ò sin ẹnì kankan, wọn kàn ń wá ọlá òjijì ni. Yakuluna zamanu. Àwọn tá a mọ̀ wá gbàmígbàmí lọ́dọ̀ wọn, ẹ wo bí wọ́n ti ń ṣe, ẹ wo báyé ti wá rí. Bí n látara wọn. Fasadun. Tẹ́lẹ̀ bẹ́ẹ̀ bá lọ lójú ọ̀nà, bọ́lọ́pàá bá pàdé yín lójú ọ̀nà tí ìwé mọ́tò yín ọ̀bá pé gan. Tẹ́ ẹ bá sọ fọ́lọ́pàá pé ìwé mọ́tò pé, òun ni ṣé ẹ lọ ṣe ìwé mọ́tò yín o? Ẹ̀bùn aládùá, ìtọ́lọ́pàá ò wí nù. Àfà lánà àmọ́ lónìí ọlọ́pàá rẹ́dí láti gba gbogbo ẹ̀wù ọrùn àfà tanyanyan. Yakuluna zamanu bi n fasadun. Ìbàjẹ́ wa kànrin kése àti ìrántí pákúnjọ kan. Wà ń fasadun wà má fasada zamanu. Ẹ̀yin àfà àwọn náà ni wọ́n bá mi wà ń gbàyàwó yàwó. Wà ń fasadun wà má fasada zamanu. Àìmọye ìyàwó ilé tó ti wá ṣe yóò lóun lọ ṣàdúrà lọ́dọ̀ àdọ̀ àfáà ni. Yakuluna zamanu. Ìtẹ̀yìn bá ṣe ó wà kọ́ ó ní confidence àti sọ́ọ̀nì. Yakuluna zamanu. Gbogbo àwọn àlífà gbogbo àwọn mukadamu àwọn muridi wọ́n fẹ́ yín wọ́n kanlẹ̀ ni. Yakuluna zamanu bí n fasadun. Àwọn aláṣàláàtù wọ́n fẹ́ yín wọ́n kanlẹ̀ ni. Yakuluna zamanu bí n fasadun. Ṣé yẹn máa gúnlẹ̀ ṣébùté dáadáa bí gbogbo àgbákò yìí. Yakuluna zamanu bí n fasadun. Àwọn àfa wọ́n ti di ọ̀mù tí wọ́n ti mú ọtí ju àwọn tí ń mutí gan láyé lọ. N fasadun. Bẹ́ẹ̀ ti tokè rágólísì wọ́tà síwájú yìí nísìnyí. Mẹ́yàn bá bá ike rágólísì wọ́tà tẹ́yàn bá bá nínú mọ́tò àfa mi omi ló pè é. N fasadun. Níbi à ń lò lòkulò àgbà kádàrọ ọlọ́wọ́n ọba mọ́. N fasadun. Àgbà iṣẹ́ ọlọ́wọ́n ọba mọ́. N fasadun wà má fasada zamanu. Ẹ wàá rẹ lomi ó lo gbogbo nǹkan náà ni síbẹ̀síbẹ̀ kàkà kó lówó pẹ̀lú tó lóun lòun náà ìgbẹ́ dúdú náà níyà. Ọ̀rọ̀ òun lára ìsọnù alárìjálì. Pẹ̀lú gbogbo ń tọ́ jẹ́ pẹ̀lú gbogbo ń tọ́ mu pẹ̀lú gbogbo jìbìtì pẹ̀lú gbogbo fọjú fọmú fọnú. Wà kọ́lá kún. Tọ́ọ̀fọ́ lọ́tù tọ́ọ̀fọ́ ló sí ayé. Tùdánùwàlá Yosanu. Síbẹ̀síbẹ̀ náà mọ́tò Nàìjíríà Yosanu náà ló ń lò. Yakuluna zamanu bí n fasadun. Níbo la báyé dé yìí a sì ń rí àwọn èèyàn tí wọ́n ń kú lójoojúmọ́ yìí. Yakuluna zamanu bí n fasadun. Àwọn á ń jẹ́ kí wọ́n máa bú àwọn tó bí wa. Yakuluna zamanu bí n fasadun. Bẹ́ẹ̀ báwo èrè Facebook wọ́n máa bú àwọn wọ́n máa ṣe pèlè àwọn tó bí wa. Táwọn ta ni ń fa gbogbo àgbẹ́kọ̀ yìí. Yakuluna bí. Ìbáwọ̀ ọ̀dọ́ àfáàdán ni. Yakuluna zamanu. Wọ́n ń fasadun. Èyí tó wá burú jù ń bẹ̀ ni wípé àti ẹ̀gbẹ́ni tí ó kéwú tí ó sin ẹni kankan òun tún ké ọ tó mọ̀ wọ́n tún máa wá sọ fún pé ìwọ ọ̀já ni. Yakuluna. Ẹ sì rí àfa mi tẹ̀sùbá rẹ̀ yóò gùn bí ibi ilẹ̀kẹ̀ ni. Zamanu bí. Bá àfa mi bá ń fa tẹ̀sùbá. Ẹ rò pé ni ọlọ́ni. Bí n fasadun. Ẹ jẹ́ gbogbo wa ká lọ chẹ́ńjì nínú ayé. Wà ń fasadun o.
Eja lo tinji ninu aye. Ohun fa sadun. Gbogbo tin ye agba ko tin sele ninu aye wa ti won fin bu awon to bi wa. Eyi ta wo fi ni leyin la wan se yen o. Ohun fa sadun. Wa ma fa sana zamanu. Bo so wa si kan lo ni joni, bo ni gbogbo se ton kaluku wan se Olorun. Abere Olorun. Gbogbo se tin be lowo ni kaluku ta nse Olorun. Àwọn ọmọ wa jẹ́ wọn jogún ẹ̀ látara wa. Wà ń fásàdún wà máa fásàdá zaman. Ìlú Atẹ́rẹ́ ni mo wà. Ẹ sàbí dáadáa. Àrọ́ yàrá. Bàbá rẹ̀ ni tí ó sàbí iṣẹ́ tí ń ṣe ọ̀dánù. Àrọ́ wúlọ́lá ìsọ́nù aláàrin jálí. Bàbá ìmọ̀ọ́mù ibi tí mo tiẹ̀ ti ṣe wá sí ń jò ní àmì ìwọ̀n jákè tó báyìí. Ìsọ́nù aláàrin jálí. Wà á kọ́lá kú. Tùdálù wàlá Yusánú. Tápàfì ni ọ̀gán dábò dábò. Wà á dábò bíyà. Ọ̀gán dábò dábò. Wà á dábò bíyà. Gbogbo ń tó lé wulẹ̀ kó máa bẹ tó bá yá kò ní bẹ máa ń jọ kàn. Ọ̀gán dábò dábò.